Ọjọ́re bí àná dàgbò òmìnira 1960 nígbà yẹn things easy gẹ̀gẹ̀ bọ́n ṣe wí darúgbó tó omidan ló ń dunnú pátí gbó òmìnira òmìnira ìdí ìdàbí ẹ̀wọ̀ náírà wá ìlú polúkúrú mùsù ewé tàgbà ló ń jẹyàn wọn níṣù abẹ́ orí ewé ẹrí. Ṣùgbọ́n ẹ ò fẹ́ wí àbẹ́ orí àgbà ẹrí àtẹnujẹ ló fẹ́ pààyàn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta ná ní ìpọ̀pá ẹni bá tàgbà kó lọ mọ ọ̀tẹ́ni ṣé bẹ́ẹ̀ lẹ máa sùn bí bá sọ pé ó mọ kankan ẹ̀yin àrò lẹ máa wà ṣé bẹ́ẹ̀ lẹ máa sùn mẹ́wàá ṣẹlẹ̀ o ṣé bẹ́ẹ̀ lẹ máa sùn ṣé ní kò ṣẹ́nu akọ. Kí ni sùúrù tí ò léèrè? Kí ni iṣẹ́ tí kò ṣeré? Wọ́n ṣàlẹ́yọ̀ tí ò lórúkọ, ó kúkú ṣiṣẹ́ ó dẹ̀ réré. Ẹ̀dẹ̀ sọ pé a ṣì wà lọ́mọdé. Nǹkan ṣalẹ̀ yẹn jẹ́ ká gbàdo tó dé. Láì sọ̀rọ̀ gidi lọ sọ, ọ̀rọ̀ tó ní láì ló sọ. A láti fi lákàyè sí ká sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wa. Ṣé bẹ́ẹ̀ lẹ máa sùn o? Ṣé bẹ́ẹ̀ lẹ máa sùn? Èèyàn ló lẹ máa wà. Ṣé bẹ́ẹ̀ lẹ máa sùn? Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ṣé bẹ́ẹ̀ lẹ máa sùn? Ẹ bá wo ṣẹ́jú akàn o, ẹ̀yà ò lẹ máa o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Bódà sí kòbó yẹn, wọ́n wá sádùúgbò, wọ́n aṣọ ọmọ jẹ́ẹ̀jẹ́. Ẹ̀jẹ̀ kan wọlé tán, gbogbo ẹ̀jẹ̀ tán jẹ́ láwọ̀ kẹ́ṣẹ́. Tó bá tún ṣe wẹ́rẹ́ láti kòbó wá ní kọ́dọ̀ tó lọ bẹ̀rẹ̀. Wọ́n á ṣẹ̀nu mẹ́rẹ́ kàlùkàlù gbé nǹkan mi ṣẹ̀nu wúyẹ́. Àtìlábi tún ti wọlé ta ló dìbò fún un. Pàṣán tàbí iná yálé ò ń bẹ lórí àjà fún un. Ọ̀dọ́ ẹ lọ tún ra mú. Ẹ má jọ pàpọ́ ní funfun fún yín. Mo wí tèmi. Àṣepítàn kò sí o, àṣepamọ́ ló wà. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Bàbá èmi yóò ti kú, mo sì lè ṣiṣẹ́, mo sì lè fọwọ́ ẹ̀wọ́, mo sì lè tún lẹ́mi ṣe. Ṣé bẹ́ẹ̀ lẹ máa sùn? Ṣé bá sọ pé ó mọ kankan? Ẹ̀yin àrò lẹ máa wá. Lẹ́wọ̀n wá ṣẹlẹ̀ o. Ṣé bẹ́ẹ̀ lẹ máa sùn? Ṣé ẹ̀yin ò ṣẹ́jú akàn o? Ẹ̀yin àrò lẹ máa wá. Ṣé bẹ́ẹ̀ lẹ máa wá? Lẹ máa sùn. Ọ̀ṣà ọ̀ṣẹ́ ọmọ ńlá lẹ máa sùn. Lẹ máa sùn. Lẹ máa sùn.